pe keyan ma kiwu eni to ba kiwu koda bo ba je enikan yo gba obi e bi a bi 40 lotun 40 lo si 40 le waju 40 leyin ti o gba won la loje ngbede ali ti wa mo eyin alatala ju e sadua ko ma ja fi apa wa sawati isi jaba ti pe ba fi si won le ni isi jaba ko kon ni boko o la du ati yo bi ma gba e ma pa ke o ma si waju madara si si waju asalatu talo bele wa iya ni ni talo bele wa amira talo bele wa abiru e wa ni ki tu si e wa da o do pile lati ko olorun ko se be o pa sala to n se bohun ti rin lefe gbe sare awon eyan yi bohun ti rin lo to rin lo yi o fe ko bohun fi se san gbo awon ti be du sare yi e ti tin ba be du ya bohun yi pada ki ya ma je mo la temi lo ma wo yan wi pe kini o fi mi se bo ba fi wo yan wi pe kini o fi mi se o possible o la ba wo so le kan ni oro te n so lo mun gbo yin o le ni bi mo lo to o mo nyawu omo sorfu omo balaja won lori re eh motun lu ga won lori re eh miras won lori re je o mo ile mo le ba sunu tin benu le allah akbar awan me lo wa le won ya ana ga ke won ni iwo na wa yin obo won ya be ni gogo ti u lati ma o se mere aye fun ni o ti ma nka kan ntori wi pe imanu le ni ohun làwọn bàbá àtàná fi jagun ọ fi sọrí kò jagun o. mi là ayé àti rasulù lọ nínú ìṣẹ́mi òjíṣẹ́ ọlọ́run sọlọ́láwọ́ aléwàsálà ọlọ́run kò bá kẹ ṣe yìí dínà màámà aṣíwájú wa màámà wà rasulù lọ òjíṣẹ́ ọlọ́run ni o ìlànà àsìkáfà tọ́lọ́run sí ọmọ ìdènà lápapọ̀ wà kírùlẹ̀ àmìyá onígbẹ̀yẹ̀wọ̀n ànábì ọlọ́run wà ìmáàmù rúṣù ńlá aṣíwájú àwọn òjíṣẹ já abidin ilé islami olóńgbò ẹsẹ islamu wà bá wa. subahana kaya hama. hana. subahana kaya hana. hana. subahana kaya hana. subahana kaya suleka. subahana kaya hana. subahana kaya hana. ojele ni ale n jẹ dada. Subhanaka ya dayyano subhanaka ya sultana ase iwa nabi wa muhammad sallallahu alaihi wasallam ona ni benara fa wa muqaddam wa fikullah ujo ìjọba wa kí
nitori pe ogbe leyin na a tin so ti pe so gba won ijoba ti a tin soro won ya won na ngbo wa si won ngbo ro olohun won ngbo pe awon afa won gbo bo se nwuwa iwa ti o da kakakiri awon lopopolopo nu won si mo pe nti kaluku ma je ni kaluku nwa kiri afi ki olohun ko ma fi bi pa wa ni ohun na ni wi pe ki won je ki won seto ki won seto lori oro pe tan ba nseto lori pe ki gbogbo awon osise ijoba bi won se n gba salary ki won seto lori awon ti won wa ni di ise olohun ti won wa ni di ise olohun so is a thing ti won le gbe to kan kale iwo to ba ti le nje afa wa register ladugbo kankan local government kankan wa register ko koruko ile iwo to ba ti le je afa ni e wa se be so ka ma ni oye ti a ma se kini allowance ta ma fun won lososu so tiru yen ba ti wa tiru yen wa ti a ri pe bukata awon o ti fuye so ti won wa pada nwa to ku die ka to a ri pe gbogbo yen oju kokoro atala aini te lorun lo fa sugbon ti o ba ti si yen a je pe awa ijoba na yi ta nfa ninu ohun na lo se kini o ohun na lo poju ka wa ijoba ka leto ta ma se lori e me je ni esa baba wa gba ti abi towo towo daruko won baba wa fadilat sheikh muhammad al qasim ulu tutu adamallahu hayatahu al khalifa al jadid subhanallah ibn ajari pe imole imole to nton ni to yatala ala olon jari pe sa amin olon ma da yin la mu fun wa ko ma si ba yin lo je fun wa iwo ni yin I appreciate you. Olorun ipada si leyin Olorun abi so wa loruko ogun. Amin. Wala Muhammad Rasulullah. La hawla wala quwwata illa billah. Kelimo tun wa jisa ti al-muqaddam al-bushra ti won ba wa se. A ri ni gba mi e pupo baba ko lo jari pe sa. Amin. Kelimo tun wa jisa laye yi yo fe to bi meta. Tori awon eyan wa ni kale. Ti a fe gbadun gbogbo won bẹẹkan tori gbogbo yin won ni anfani lara olorun ja ara won agbalagba pe amin baba wa fadilat sheikh baba wa anas odo won ni an lo pe ya la sarabe ja ni sallallahu alaihi wasallam ninu ami ti mori lara afa wa afa wa muhammadu tawfiq ti ba fe koruko won imo bi ti pe nkan tori pe tata ba ni pe anabi na adarukọ muhammad sallallahu alaihi wasallam ẹ ma binu sa òun ni wipe wọn kì í fojú payàn rẹ wọn ṣe bẹẹ fọmọdé wọn sì ń ṣe fàgbàlagbà jọwọ ẹ jẹ alisi baba dapọ ọlọrun ti ṣàwọn lẹsà intafa mi o ni eni lẹyìn pé yàn ní mímọ àwọn kan mi torí wípé ọ̀tọ̀ ní ainu ọ̀tọ̀ ní básọ́rù gbogbo ẹ̀rọ lọ́wọ́ fún yín àti ojú òde àti tinú torí bàbá pọ̀ gan bàbá pọ̀ so ẹ wá jẹ́ káwa tí à ń bọ̀ lẹ́yìn ká mọ̀ pé kò sí téèyàn lè mọ̀ nínú ìmọ̀ èyí ó máa ṣe kí ni èyí ó máa ṣe pẹ̀lẹ́ náà ni ara àwọn ẹ̀kọ́ tí a kọ́ lọ́dọ̀ bàbá àgbà látọ̀dà nígbà tá a tún wá súnmọ́ yín ẹ tó wá kó wa nírú ẹ̀kọ́ náà ọlọ́mọ ṣáláyà jà rí yín pẹ́ bàbá kan ló ṣẹ̀ṣẹ̀ jáde jamia
oke o ton Nigeria o ri pe imo yi o to a si tun le la o ri pe imo yi o to o tun gbera o lo ile laruba wa olorun wa gbadura fa ya fa yi ni mimo daada o ni imo o ni imo imo lo ni oni ti ko se kini oni ti ewo ni yen bi wa to wa de nu ilu wọn àbá tí wọn bá ń bẹ owó arọbíṣì wọn ìmọ̀ ni ó ní mọ̀ ni a ò pé gbogbo idẹ́ ẹ̀rí yìí ìwíkùwílẹ̀ wí ẹ̀yin èèyàn ẹ má gbà fún òdodo eléyìí ń kọ yín ìmọ̀ rẹ ìmọ̀ ti dé ó rọbíṣì àwọn àbá yẹn inú wọn wá bàjẹ́ ká má fọ̀rọ̀ onídjọ́ kan ni àfa òní mímọ ló bá lọ sódò lọwọ ẹ ó ti bọ aṣọ ó bọ gbogbo ẹ ó bọ sétí odò pé kóun lọwọ ẹ lódò kó wá bọ sórí òun wẹ lọ ẹ jẹ àní aláwọ akubọrọ aláwọ akubọrọ ẹ wà mí ọlọrun lára àwọn ẹni ọlọrun ó bọ sínú odò ó wẹ lọ nígbà tó máa wẹ yìí aṣọ ẹ ló kó sílẹ kìnnì ọ̀hún ó ti bọ́ síta nínú igbó ó ti sùn sórí aṣọ ó sùn sórí aṣọ ó ń gbafẹ́ ó máa fi mọ̀ọ́ké dìde kí láti ṣe yìí síkẹ̀ kìnnì ọ̀hún rèé ok àbá ti lùsì ó àbá ti ń gbọ̀n kí láwa ké sí kìnnì ọ̀hún ilé iṣẹ́ náà ti yánlá bẹ́ẹ̀ ké mi. Orúkọ mi ni Abdulhamid Abdulwahab Amiru Jamuat ti a ń ṣe lónìí Maulid Nabi ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tí a gbúdọ̀ máa ṣe ọjọ́ òbí fún torí òun ló jẹ́ ká mọ ẹni tí ó jẹ́ Ọlọ́run àkọ́kọ́ nìyẹn ẹ̀kejì tí mo fẹ́ kí àwọn èèyàn wa mọ̀ láti bí wọn fi rántí ojúṣe ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam lẹni tí Ọlọ́run torí ẹ̀ dá ayé àti àlìkìyàmọ̀ ni pé ṣe rí ìmọ̀ níní àfi kí èèyàn kéwu fún un téèyàn ò bá kà kókè kò lè ní nímọ̀ nípa ohun tó ń jẹ́ Ọlọ́run gan ṣe Anabi Muhammad sallallahu alayhi wa sallam òun ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run lélẹ́yìí bá a sì lè rí Ọlọ́run báyìí la sì lè rí ọ̀rọ̀ Ọlọ́run dẹ ni pé ká ṣe nǹkan báyìí ká ṣe báyìí ká ṣe báyìí ju gbogbo ẹ lọ ẹjọ ẹyin ìyá wa ẹyin bàbá wa ó máa wù mí kí ẹ jẹ́ kí àwọn ọmọ wa kọ́ mọ̀ nípa Ọlọ́run láti mọ̀ nípa rẹ̀ jẹ́ kí wọ́n lọ sí ilé kéwu àbí dání ké ẹ̀kọ́ Al-Qur'an kí wọ́n mọ̀ nípa pé báyìí náà ti ń lulẹ̀ ayé torí ẹni tó bá nímọ̀ nípa Ọlọ́run ìṣe ayé rẹ̀ ó máa wọ̀ tẹ́tẹ́lẹ̀ ọ̀ṣẹ́ rí àwọn tí wọ́n jẹ́ bí olórí wa olùdarí wa tán bá nímọ̀ nípa Ọlọ́run wọn ò ní jẹ jàǹbá wa mẹ̀kúnù rárá ara ẹ̀ ló jẹ́ pé ẹ̀yin bàbá ẹ̀yin ìyá ọ̀rọ̀ kù sí wa lọ́wọ́ láti jẹ́ kí a mọ̀ nípa Ọlọ́run tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi yé wa nínú Al-Qur'an kẹ̀rí ẹjọ́ torí Tọ́lọ́run torí ta Anabi Muhammad ṣé wá rí kíkí mi fún gbogbo ẹ̀yin jẹ̀mọ́ lápapọ̀ tí ẹ wá síbi Maulid Nabi mo fi Ọlọ́run mo fi Anabi Muhammad sallallahu mo tún wá fi kí yín ìjáde wá síbi Maulid Nabi ìdúnà àta ìlú máa jẹ́ fún wa oore ibẹ̀ Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa aburú tó bá òkú máa bá wa bọ̀ Ọlọ́run á bá wa lè jìnà sí wa pátápátá ìpadà sílé wa ní ayọ̀ àti àlàáfíà ló máa jẹ́ a máa délé a máa bádùn a máa báyọ̀ bẹ́ẹ̀ mo wá kí àwọn àáfàá wa tí wọ́n wà ní oríjoko mo dẹ̀ especially àáfàá wa Muhammad Taofik tí wọ́n jẹ́ ká mọ̀ pé téèyàn bá ń ṣe àsálàtù fún Anabi wa Muhammad ó máa rí ọ̀pọ̀lọpọ̀ oore gbà níbẹ̀ àkọ́kọ́ ni ẹ ó jẹ́ kí èèyàn mọ̀ pé èèyàn máa ń ṣe iṣẹ́ àlìjánà látàyè ni torí ẹni tí ò bá sáré àlìjánà látàyè tó bá débẹ̀ kí ló fẹ́ débá ìpè súnmọ́ Ọlọ́run ìṣe àsálàtù fún Anabi Muhammad ó máa jẹ́ kí èèyàn súnmọ́ Ọlọ́run dáadáa ni ẹ jọ̀ọ́ mo kí ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa tí ẹ bá kí n ṣe àsálàtù ẹ jẹ́ ká dúró àsálàtù ká máa lọ níbi àsálàtù yìí ó máa ní ìwà ìbàjẹ́ kan tó yẹ pé ó wà lára yín tí ó máa yọ kúrò ń bẹ́ẹ̀ tó yẹ pé láàrin ọkọ àti aya ẹ̀kọ́ wà ń bẹ́ẹ̀ gan ìsúnmọ́ Ọlọ́run ìsúnmọ́ Anabi Muhammad ó máa jẹ́ kí a mọ̀ bí oore ó ṣe máa wọlé àti láti máa jàǹbá ọmọlàkejì àti máa láti máa ṣe mọ̀nàfìkì àbí láti máa ṣe ètè tara wa
ma wo pe boya ika yo dogba mo wo pe to lagbaja ju e lo boya kankan mi ni sumo olohun olohun ni en sumo to se kini o lo n se gun kan feda mo wa dupe fun olohun mo dupe ba na be amamo mo wa dupe fun afawa muhammad taufik ton je ka mo nipa muhammad rasulullah sallallahu alaihi wasallam pe si asalatu fun anabi muhammad ore wa nbe to ele ta won se le ni olohun abe abi to be a fi bewo olohun a fi joko so a fi bewo olohun ori ori lopolopo olohun sa da para senu kokan wa ibi ki owo ta ba na le ni olohun o abe ilopo lopo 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 mo sa se fun enu kokan wa wala anabi muhammad wala wo se lati je mo sa adua fun orilede yi to ko se ni ti o mo bo se n lo to adupe fun olohun ti olohun o je ki o wa fe ti awa na to olohun adupe fun mo ye ko baje ju bayi lo je ko idun na ta ko wa para so kale si orilede nigeria lapapo o fi kari agbaye gbogbo ta ba o kan ti ma ja olohun ba ba itu omira ma tu sibe olohun mo ye ka ri wa la bi kokan mo wala ina muhammad wala bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin sallu ala nabiyyi karim oruko mi ni abdulhamid abdulwahab amir jamwat wa fi kiraki abi ayi da fiu ele ma to ju suwa aba ta lo wa nu oko ta lo wa le ti odo era ko won ti su sori aso mi ta ni eyi lo ri kan ni okay o wa meni to gbe ile o wa lo sari won lo ba won afa gbe awon to ti rubbish awon yan wa lo won ni ah nkan ti se lagbaja o nkan je kini o se afa oni mimo o se afa oni mimo afa oni mimo nwe lodo ekun si su sori ori aso won o se afa oni mimo ni ko ke na wa bi sori ku baraja wa le kini o si dide yo si ma je kini Yes, my lord. You want me to watch Kelly Motun? Wow, Jesus. Baba Agda, ti won je Amidu wa. Ni ogba odo wa lohun daru ni hikima. Baba watch Anas, Adamullahu hayat. Wala jari pesa. Amin. بسم الله الرحمن الرحيم الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم عجل الله بركات آمين أتلين أنا أبو محمد صلى الله عليه وسلم gbogbo wa ti o ba je olorire ni ayin ba mi so ri pe Allahu akbar Allahu akbar to ba mo wi pe olorire ni to de mo wi pe gbogbo adura to ba gba mi yi loni o ti di dandan ko di gbigba ba mi di de soke ba mi gbo lohun ba to de mo so ri pe Allahu akbar Allahu akbar ohun tí wọ́n ní ká ṣe kẹ́lẹ́mọ́ tí lè wá jí ìdá ọ̀hún náà láṣe àmọ́ àwa bàbá alápàdá ló fi kọ́ wa bàbá ní tó bá ń bẹ́ bí kan jẹ́ kí wọ́n mọ̀ wípé wà ń bẹ́ẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé kí ni ó wà ń bẹ́ẹ̀
ma wa je ki won mo nipa buruko wa be o nipa daada to ma fi juwe inu bi do ti jade aki baba wa al-aj insha Allah amen baba wa daada baba to se wi pe mo ba ni won pelu tutu ni oju won gan tutu bo ju won ti tutu ni na be na lo kan won na tutu alhamdulillah aki wole olorun ti mo wole olorun lo gbe yin kale o eda kokko lo gbe yin kale alhamdulillah baba wa yin ni bi se topic oro na gbogbo eni ba ntele olori to ntele oga re pelu tokan tokan o n bẹ lẹni to se wipe o n tẹle ọga rẹ tọkàntọkà òun ni adura re o ma gba o n bẹ náà lọdọ ìyàwó náà bí ìyàwó o bá n tẹle àṣẹ ọkọ rẹ tí o tẹle ní ti kárí mi wípé ọ ní àtẹle àtẹle àmọ tó tẹle tọkàntọkà wàláyé. Tàláì súnmọ́ bí lílẹ̀ àdúrà rẹ̀ níbẹ̀ yóò máa gbà. Àmọ́ síwájú kí n tó lọ́bẹ̀, a kí àwọn àfọ àti pé ń kalẹ̀. Gbogbo àwọn mayamaya tí wọ́n ń bẹ níkàlẹ̀ yìí. A ní náà sùn púpọ̀ tàbí fà tóró ní kí ó ní bẹ́ ńlẹ̀. Àwọn àfọ àmì ọ̀gbà ní bẹ́ ń bì. Àwọn tọkọ wa ní bẹ́ẹ̀ ní ààyè ẹ̀yìn ìyá wa tẹ́ẹ̀rì wá ẹ̀yìn lẹ́m̀bẹ̀ yìí kíkí tíìfì kí yín náà ní wípé asàlámù àlẹ́kùn wàrà ṣùgbọ́ntúndà tààlà wà bàràkàtù. Wà á lè kú sàlẹ̀ wàràkàtùndà wà bàràkàtù. Allahun masalli. Ẹlẹ́sẹ̀ yìí dínà Mahamma. الفاتح لما أغلق والقاتل لما سبق نال ولا حق بلا حق ولا عادل صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم آمين أراكي كرينا أني مقابيسا تيو قبوكو ǹjẹ́ ojú ọlọ́run mọ̀ lọ́kàn ara rẹ̀ ìwọ náà mọ̀ ǹjẹ́ o gbọ́ ọlọ́run gbọ́ látara àpá rẹ̀ gbogbo olórí nìyẹn lè máa tẹ̀lé lóòótọ́ àmọ́ gbogbo èèyàn ti ń tẹ̀lé olórí gbogbo wọn náà kọ́ òun ni wọ́n gbà fún olórí. O gbọ́ gbogbo ẹni tí ń tẹ̀lé olórí àmọ́ lẹ́nu wọn wọn ò máa ní àgbà fún àmọ́ lọ́kàn wọn ò gbà fún. Wá jẹ́ ń sọ bọ́wọ́ fún wọn bó o bá ṣerú èèyàn náà ò lè ṣerú fún wọn náà o. Ẹ̀yin mẹ́ta lẹ́m̀bẹ́ lórí ìlàlẹ́ fẹ́ sáré lóòótọ́ àwọn kan ti gba wájú àwọn kan wà nípò kejì àwọn kan wà nípò kẹta ǹjẹ́ àmọ́ wípé gbogbo ẹni tó wọn wájú yìí gbogbo wọn náà àwọn tó wà ń wájú dára wọn mọ̀ wípé ajọ́ ọ̀gá mọ̀ láàrin ara wa yìí níwájú. Ẹni tí ń bẹ nípò kejì náà wọ́n dára wọn mọ̀ nípa bí ọmọ ẹni tí ń bẹ nípò kejì wípé amọ̀gá láàrin ara wa. Ẹni wá ń bẹ nípò kẹta ń kọ́ àwọn náà dára wọn mọ̀ wọ́n mọ̀ wípé nípò kẹta yóò amọ̀gá láàrin ara wa. Má fojú tẹ́ńbẹ́ lóyàn ó lè kéré lójú o. Àwọn ó tóbi lọ́kàn púpọ̀ máa wọ̀nyàn wípé kí ni
se bo ba se wo yan pe kini o fi mi se o possible o won la ba wo so le kan ni oro te so lo mo ngo yin o le ni mi mo lo to o mo nyawu o mo sorfu o mo balaja won lori re Motun lu ga won lori re miras won lori re je o mo ile mo le ba su tin be nule Allahu akbar awon be lowo re won ni a ana ga keu ni e won na man yobo ni a be ni gogo keu lati ma o se bere aye fun ni o ti ma nka kan ntori ri pe imanu le ni ohun la won baba ta na fi jagun o fi sori ko jagun o Oh, fi na wu jagun amon to fi jagun na ni bi pe ma bo kini ta ola mu iwo so lo fi abi ma bo o wa wo yin pe un to nse ni a jo se juna dura a jo se be yan laarin ara wa ti nkan to nse yi to ba ti lo nje o gbo lo won ta fa wa nse bo wa lo ninu Ijo gboro won ba gbo abo ni gboro won ba gbo nigba to ba ti wa ri to ti re haku lode yan o ti de lo ko se kini ku gboro won ba gbo amo sugoro ohun na ni bi pe ko ni kaluku wa ka to gboro won ba mu ka de gba fa won asiwaju wa eun ti wa se ki gbogbo wa ka dide soke ni won ba iwo ta lo mo bo o ba gbese re o ni odide o se aduro so ni se wa iwo to ba mo ri pe olohun oba o ba pa re o gbese re ko de gohun re o ni odide to de mo wi pa la nfia nbe fun e o ni odide o to ba nje eyan layi eyan ni e dide won ti dide a'udhu billahi minash shaitanir rajim amin بسم الله الرحمن الرحيم آمين شهد الله أنه لا إله إلا هو الله والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العديد الحكيم فلما Ti abolo.
bami so wi pe la ilaha illallah la ilaha illallah ati wa wi dele bayi o wa ti dona ka se sara re sara re e wa ka kutu ba re ama ki to ta ka kutu ba re oni ka ku wa ma wa fi ese re yo ma fi mu sara ni wa tani o ba ni bo si yi ko ba gbe abo isile a ni da waka o si waka ma wa fi ese ara re mu wa ma bo won na ti wa jo bi bi olohun ani yan to ma je ni olohun ma gbe se lese mi o o sara dua le kan na ma gbo wo mi o ma gbo ju mi o ma gbo ju mi atekun ti ma nfe lo ni ti o so ni da la bo ara ma wi be ko si olohun o ba wo ko si ba mo wa dura re mo December lo ni yo ma wo sara ma je ki bi o ba lo ma fo be ma wi ko si wa pa wa dura re bo ko si wa kan be ko si wa ka oju ma ba ba la wa yi won fu wa ni awon baba mo ka dam ni won fu wa lo ni ka ma se be won ni ko si wa na ma mo bo won na je bi o nje bi ere ni ere isere o wallahi ko ma wa ni pe se be ajo la adua yen ni emi wa gba bo nti o se wa gba oju mi o ko se o to ye ko se ni o won ni ko nti o si nu okun o nje ja o won so yi pe a e je se be to yi ko so lo mi o ke ko si lo ba bo bu je oya bo bo ona wa tewo re olohun قال النبي لا بد من رفع بسم الله الرحمن الرحيم ما شاء الله اللهم اني اسالك باسمك العظيم العزيز المكنون المكنون النور الوارد قدس القدوس الحي القيوم ذو الجلال والاكرام الذي من دخل بجبته ومن سال بيضيته والنتي لمولاً كثيرا ورزق كبيرا وعصيا مباركا بحرمة مولانا رسول الله صلى الله عليه وسلم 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 الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين aki awon tazo ati won ba wa se kenimo tun wa jiza tun aki won kolo jari besa amen olo ma ja ila mo amen ola je ko se olohun amen kulil ladhi yadami bil ilmi ma'rifata arafta shay'a وقبت أنك أشياء أفاي أسيتو لله نبعتي أولا قوي أفاي وا أبو نيني ما أولا قوي أفا وا أبو أفا توتي بيرنو لتنة كافو نيني ما تودي أكي بابا أميراتي ما ولي Mr. Usman, Colonel Jari, Besa. Oh, come in, Mrs. Usman. I shall molly you and ye. Molly the lunch, Eleni. You're a toad, one in noon. Molly, you're a toad pony. I shall job, yeah, I want to see another one, Mama Sala, and your Sala. I demure, I do well our power, I know. I want all daddy one. I do well our one. Ọlọrun a tún bọ̀ máa fún wọn ṣe kò ní sún wọn kò ní rẹ̀wọ̀n a ní ṣaláì máa rí wọn mọ́ àwa la máa wá àwọn la máa bá pẹ̀lú àṣẹ ọlọ́run ọba àdíje ara wọn a máa lékún sí èrè tó wà nínú kọ́mọ kéwú èrè tó pọ̀ ni àlùbáríkà tó wà níbẹ̀ àlùbáríkà tó pọ̀ ni gbogbo ẹni tí ọlọ́run bá fún ní orí ọ̀fẹ́ pé kí ọmọ ẹ̀ kó kéwú lọ́jọ́ ọ̀gbẹ́ èdè àlìkíámọ̀ gẹ́gẹ́ bí àwọn àfa wa ṣe sọ fún wa onítọ̀hún ọlọ́run máa fún ní
ori ofe to po gan latare pe o ran mo nile kewu omo na kewu o ke la ke yanju tori mi ti mo soro yi mo wa ninu awon omo ti afa nko nile kewu awon afa wa ton dari wa ton ko nile kewu omo mi de se wa limo inu mi de dun ko de sigba ti mo ra awon omo yen tinu ti won jo mo dunu fun mi to ba nkewu ba ori mi ma wu so ni de yi kolon tubo ma awon afa wa lowo okan won bale bo se ju ti tele lo ko lo sa nu awati won ko je na kon lo je ki won le ko wa je ko lo ma je ki wahala ti damu ko ma tu wa ka ko ma fa re tu wa ka ka ma lekun si ninu owo emi gigun atalafia ka ma ri damu lori eni kankan ka ma gba we fo lori eni kankan ati lodo afa wa na ka ma na wa ri wahala ko ma ri damu nkan buruku ti won lero ti tele ko lo ma ye ko sele si won atawa na la la ila ila la la ti to bi olohun o la je ko so e ola gbara alqurani ola wibeje be to wa nbe ola fatia bismillahir rahmanir rahim alhamdulillahir rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin yakana abudu wa yakana stain idina sirata al mustaqim sirata allazina an'amta alaihim ghayri al maghdubi alaihim waladdallin amin shew o ma nsha pole awon afa akoko gba awon moyin ni won jolu omo Amen. Albarka Nabi wa Muhammad. Sallallahu alaihi wasallam. Baba yi ti mo ti gba owo lo baba mi ra ni sin. Odun kan ri. Subhanallah. Afa bi lo ba ba won o wa lo we yin. Se won ni abe yin le. Won ba yin toju e. Ti won ba mu elu ma te yin won lo le. Ise ki lo gba? Baba mi ra. Awon ni won wo go bi yen. Ti won ba wo go bi. To ba kori e si bi ti won kori e si yen. Okun e bale. Olo se yin ki de fila be o ma se seyin ni nigba ti afa yen de oni se bu wa lo ni mimo ni lo to yin mo ni mo ni yin nikan mi e gba mi a se wa se yi si kini now la fa yi wa ni o se gbogbo n do be pe ya tan tan ka ya yi gbogbo e mora won kini o si dide o si kori si ona go o se kini o kori si ona go allahu akbar oju afa yi wa ja pe abi ko lo ma so wa ni o mo so ri fo si se bi o olorun ko so wa nbe amen sha ni mi mo ko imo ki won ti ba le won ka ni lawon omo ri mo olorun Allahu ma jeru ba wa nje. Amin. Albaraka Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Amin go. Asiratun Nabawi. Asiratun Nabawiyya. Leno ikon dina o mole ki wa afa wa Abdul Aziz Usman. Abdul Aziz Usman. Usman. Wa kasiro fun wa. Era ku eja listing Ta ba ti le go itan lo bi tan a sha go die Era ku eja listing No Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh Ismi Abdul Aziz bin Usman ni madrasati nurul akil islami wala rabbi fi biladi yanqaja min ayati rasulullah ninu isemi ojise olohun sallallahu alaihi wasallam olohun ko ba ke sayyidina mahamma ashwajwa mahamma wa rasulillah ojise olohun ni o ila nasi kafa tolorun si omo edena lapapo wa kirule anbiya o ni gbeyan wa nabi olohun wa imam urusu on la shwaja won jise ja bi dini li islami olohun wa islamu wa bawa allazi la yaqbalu law ya mal qiyama olohun o si ni gba isu kan wa law ya qiyama dinal ghayrun ya to se islam wa huwa minas sadat quraishi o wa la todo awon agbagba quraishi aso bi kabila ebi kan ni to gbajumo ima fatal mukarama ilu maka alapole wa tesla no sabu ebi re ropo bi ismail bun ibrahim ma na wa ismail o ma na wa ibrahim alayhi assalam ola ko ba ki amojeji no sabu wa fati walidi
ebi re ati baba re joku walidu baba re abdullah onola abdullah bun abdul mutalib ama abdul mutalib bun ashim ama ashim bun abdul manafi ama abdul manafi bun kusoi ama kusoi bun kilab ama kilab wa umu mama re aminat onani aminat bitu wab ama wab bun abdul manafi ama abdul manafi bun zuro ama zuro bun kilab ama kilab fatajami umu ma walidu fi jadil qams baba ati mama re ropo mo ebi elekan wo wa kilab ti se kilab wala kori tu fi ya walidu wa wa fi batun mi baba re ku ba to wa ni loyu ya re wa umu samani asharo sanat ni ba to wa ni 18 years wa du fi na til madina wa si sulu madina wala mi etu klaushi ya mi na limal baba re zibo ko kole fa o mejeji wila datu wa ran do atu bua se bi ati bua se to uli da sallallahu alaihi wasallam abi ana gwa mama sallallahu alaihi wasallam bi ma ka tasilu ma ka ya mali sne ni ojo monday asani asharo ni on the 12th mi rabi le awal ni osu rabi le awal amal fi odun ele wasumi ahamu bila ratu gwa amal fi apun yodu tabi ni odun ele ri li ana mal khala abasha nitori oba alu abasha arisala amu bila ratu geisha ora omogun ila ma kata lo silu maka li adil kaaba lat lo kaaba wa kana fi hilul azim awon li ba la la li wo gbe lo fa la ka la o geisha olohun ba si pa won ikiroma ko le ba ma ja pole ila ratu nabi sallallahu alaihi wasallam fojo ti abiana bu ama ama sallallahu alaihi wasallam wa adanatu ba'da ummi o gba ton le imama re suweba la islamia suweba o ma islamia odi mo tu abi abilad omo odo e mo baba re ti se abilad suma alimatu sadia le na lo ko alimatu sadia ila balaga umru alba sanwat ti to bi pe omo du merin wa fatu ummi wa adanatu bi mama re shoku ati bo se to tu fi atu ummi mama re ku wo wa ki sari satu minu muri gba to ko mo du mefa wa iya ro je atu minu al madina gba to nbo lati madina wakodiza abati la almadina o n lo si madina li ziyarat kabri abi lati lo wo sare baba nabi wa ma hajadi pelu baba baba re abdul mutalib ti se abdul mutalib wa qad dufina bil adawai wa sisulu adawai wa ya koreat beina makata wa almadina abule gegere kan to wa lari maka ati madina fa adanatu umaymana laina loko umaymana kodimo tu abi abdullah omo odo baba nabi ti se abdullah terbiati wa wafat jadi let bo je to ati baba re se ku ko mo bi terbiati oduro ton lati to ba da wafat umi then ti mama re ku jadu abdul mutalib baba ba re ti se abdul mutalib wa kana yuibu oni fi ana bi go aksaru minu bi li auladi jifẹ tó ní sáwọn ọmọ tiẹ lọ ọlọmọ bálaga ọmúlu àgbà sanowat ọlọmọ bálaga ọmúlu sàmọní àsanowat gbà tánà bíi pé ọmọ ọdún mẹjọ mọtajà dú bàbá bàbá rẹ fún báàdà kàfàlà òsànà tẹnà ó náà tọ fún ọdún méjì ọba ní ọfọ àtijáde lẹtí bàbá rẹ fún kàfàlà wàá mú gbọ bàbá rẹ gbà tọ abdulmutalib ti ṣe abdulmutalib abutalib ti ṣe abutalib wakana fakiran alaini ni ko wa sa lo orisun e to gba nabi to lọlọrun wa bere ni fe arisiki e wakana sallallahu alaihi wasallam fisik gari yarat wakana sallallahu alaihi wasallam fi mudati kafalati ami last ko gba ti e mo ba re gba to ko ni anabi ni ayo oko bi mo ko sa mo lo lori tọlọrun ba kadara fun waya sallallahu Olorun sise ni irorun fun roi alganamo banabi se daranje pasaparo ti luula ati ajo alapoku e ila sham lo si sham kana sallallahu alaihi wasallam ba tanabi sikere roi alganamo o ma lo daranje li alima kata fa ora alima ka bi ujuro ti ye isu mi ni akole ba se mi ala ta re wala ma balaga ta asia ba tanabi pe omodun meson sa minu muri ninu ajo ori re samara ila sham o se irin ajo lo si sham
ma admi pelegba baba re abu toli ti se abu toli bi ti jaro ti lati lo se owo wala mo ko ba mi busuro igba ti wo smo ba suro ro ro ibairo ara kun ri fada kon ri wo fa baro amo o wa so fe egba baba re bi ana usa e kunu akule ambiya omo yi pada bo adi igba yin ama na bi olohun o to lo ba mi ni won aye ri ji abi o won wa la todo egba baba re kon fa le yi gbo ko da na bi pada mi na du wi atoro kabu nitori awon ta to le pa ekiri samoro sa ni ataila sha ina ju ele keji lo silu sha filko mi sa ti wa 20 na binu mu yi gba ton bi pe 25 years na jo ori e safara ila sha o se rin ajo lo silu sha moro ta sa ni atari gba ele keji itijaro ti ni sa ida ko kodija o lo suwo fun iya wa kodija wa kana zata sharaf iya wa ta soro yi wa gbajumo wa mali wa si lowo testaji urija la filimoli o tun ma fo owo e ba awon okunrin soro wa kana wa qadi taratu li aza li amo awon eyan ti gbon pa iroya nabi li anna asemi agbisidiki iya wa kodija gbon pa ododo anabi wa manati ati fokoto re wa kilaki sherifa ati awon iwa bola re ko ma wu ziwaji bi saida to kodija igbeyawo re pelu saida to kodija bada nu juin bi sharo yin lasko igba ti ala bi sheri pada mi saboro ti sa ni aka ninu re ajo tori lo ti sha zi taza waja bi saida to kodija o se igbeyawo pelu saida to kodija wa ya le ti katabatu amo iya wa kodija lo to si anabi o wa kana umruha 40 sanata ojo ori iya wa ngba ye 40 years wa umru sallallahu alaihi wasallam ojo ori anabu muhammad sallallahu alaihi wasallam 25 sanata 25 years wa kana qabla umtazawaja shuaji ko to fi anabi biabi ala o ti fe baba ala wa kodimo ta ṣugbọn baba ala ti ku o wala o wala du mi ni o bi mo ko fun isimu ala ti se ala wa kodi akọmọ ti ma rasul anabu wa kodi akọmọ ti ma rasul o duro to pe na nabi kamsa wa 20 sanata for the 25 years wala bi atazawaj gaira ba ko si be koko ata tun fi ati ti to fi ku Allahu akbar Allahu akbar ah se ko po ni po o e ri agbọlọn to mi dada Allahu akbar e ri ajide ka agbọlọn to mi dada Allahu akbar ah ah o ko da le sakesi o ti e n to ba ni ko po ko po kini Ogbon mo mi ati dadi e ti e wa nbi iru orun to da yi na da baba baba amira e ti mo ki ma pe e ma bo le kan na ki ya amira na ma bo gbo ti an iro bi ani mi aba yi mo fe gbo 10000 okere o lori abdul aziz o ti e kere papa abdul o kere o isiru na e ko e ma ko ah e ma si be mo ni ko bi asako apo abi owo na ni o gba sapo e sawo apo so mo mai ti ko sapo so no oya baba mi ra mo ni kon lai so ma nabi e ni da o eleyi ti ri anabi ton ah lai so ma nabi ah e yi pada mo nbo mo nbo iya mi ra 10000 mo ni mo fe gba o baba mi ra ki lo sele bayi o be ni ti iya mi ra ti baba mi ra wọ́n rán mi sẹ́yìn jọ̀mọ́ wọ́n ni wọ́n bá wọn dúpẹ́ 10,000 naira mo fẹ́ gbà kí wọ́n sì máa ka ọ̀pọ̀ ọ̀pọ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نعمده ونستعينه ونستغفره ونعوذ بمن شرور أنفسنا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله aki olohun ade se ki ati ge fun anabi wa muhammad sallallahu alaihi wasallam eyi ti a nse ni ojo ti ni oruko temi ni sayyid ali salahuddin to se missioner ijo ti won se malidina bi yule ni
itan sele na ni modidi anabi wa muhammad sallallahu alaihi wasallam ti che ojo bi bibi anabi wa muhammad ti awon eyan na ti won de wa ba wa se ojo bi na so gege bi nkan ti an sele ni ade ba kan na ade tun fe so fun nipa oro awon mole kewu wa tori pe kewu kike o ni albaraka koko o de ni eko pipo ni gege bi anabi wa muhammad to je fi ko wa leko bi pe keyan ma kewu eni to ba kewu koda bo ba je enikan yo gba obi e bi a bi 40 lotun 40 lo si 40 le waju 40 leyin ti o gba won la lojo ngbede alkiyama ti won si ni wona so awon afa ti won de nko won na won de si nko won daada alal baraka afa ni won ati afa won na atawon ti won gba se won ko won so won de ni time na only time ti won ma fi se nkan yi so ile eko wa o wa okay o de wa daada ti o de si wala ti o si aburu kankan nbe so eyin na e gbianju lati mu awon omo yin wa awon wa keko ile kiwu wa so o se je ni awon afa wa muhammad taufiki ojo ti olorun fi se oludari ijo ti o se madina bi yu leni afa wa afa jeje awon lo ye ko ma pe ni afa jeje tori pe won ba yan ja gbogbo emi bodi na lo mo won pe yan daada ni won yan lal baraka ni won so gbogbo mo ti won de n kiwu labe won na won ni won fi kiwu na ton fi se orire so won de n se daada nipa e so eyan daada ni won afa daada ni won ti o si wa la pelu won so boye je ni mami laitunumi ya mi ram eko wa mami laitunumi mami ma de julaye lati aye elenu omo mi lati tonu mi ma de julaye lati aye elenu omo mi lati tonu mama no mi so ko ala mi kolo ko ala mi mi ala mi e mi ga ki wa so ko ala ya na mi o ko ala mi e baba na mi o so ko ala mi kolo ko ala anabi emega imasuku apa alaudaku badura mi badura mi tadiyogie bogoro to leva kadura magba okuni olorun ba mi se okuni olorun ba mi se okuni olorun ba mi se alo si bi ope okuni olorun ba mi se Olorun ba mi se Iya mi ori mi ninu e odun Aba yi awa ti pawo fun ya wa lode Baba mi ori mi ninu e odun Je ki romo mi kinu mi odun Oma mi fi de mi omo mi jale mi laruge omo eni koni emi la eya je mi omo mi ninu mi laruge omo mi ninu mi laruge omo mi ninu mi laruge
Fatima ka pelu Madina Latila salama zuni je Faye kiye Tomi anami Ife ana Ilo beri Oma mi Lari tono mi Oma Allah si bi ope aba agori ta bi ah ope ope bi ope la di asukuru taba ni awo awon asalatu mi awon asalatu mi ka kiri ti won ba se moludi lodun kan odun to ma tele won se fidau awa se okere ni won le se fidau eyan marun eda ko eyan mele loku lasala tu awo wa din abi sa din ni lati lasi e ona se mi o gba ah eni din alhamdulillah owo pelu ma na yin e ma bo lekan na lekan na o wa pe ta fe gba salatun 30k 30k o yin le so pe e dupe fun Olorun okay o ti e fi sele ri ni ah subhanallah alhamdulillah na e la ko le ka gora wa yi e la ko ya gora wa yi 30,000 o ka ni ka se ko ye ti ko bere yi iyo meta le mu le se be lo do ti wa o ma nge de ba iya mi ra o lo sha mi ni be le do do so won le yan gogo le mu le e wa pe te yo ba mu da ba ko n se ko ni so ko lo yin be ni na iya mi ra e ni da awon okunrin lata latu eh baba wa gba yi baba amiu e ma mo sa e ma mo sa sugbon ibi ti o ye ka ti bi ope yin mo ti wa straight forward you o bo mo ti wa ja o ti ja a pe awon tani wa jade baba wa missioner agba missioner gogo jamuat ki mo pe jamuat jamuat do bi jamuat amla mo kere si ki gbe yin mo ta sa amla awon eyan be ba yin dupe mo wa ni ke je o ke bo ta na ta wo ba ti ri awon si ba yin dupe amla amla e ma bi sa e ku se $5,000 25 now kasa yi odo amiru yo ko odo amiru yo ko baba o odo mi e mo ti ni no fi chen baba e me yo ma se ami adura de ko ma se a ni won lodun yi odun to nbo ya ni won laya tala fi ara olorun ba tin sha nu eja to gbe da leke Olorun ba wa gbe won leke ninu aye. Bo ba ye ko ri fun Olorun ma ri fun awon omo ti e na. Eyin alasalatu e sadua fun maja afia fa wa shawati. Isi jaba tun pe ba wa fi si won lenu. Isi jaba kokon ni gogo o la dua ti yo bi ma gba. E ma pa ke o ma si waju mo sarashi ni si waju asalatu.
Talubelewa, Yadini, Talubelewa, Amira, Talubelewa, Amiru, eh, wa ni bi to si. Eh wa da odo pile ladugo. Olorun ko se be. Amen. Ti ti jawa ba ti wa lenu afa. Irorun l'Olorun ma se, eh wa mi dani ofun o dada. Baba Amira. Se o wa be. Baba Amira. Ah. Baba ti lo. Eh Daniel. E so pe ni shoku. Mi o ma gbo. Ah, ni fi shawati. Olorun ba wa gbe yin loke. 200. E bi si won lowo. Amla. Amla. E ji sara ni fa yin so won. E fi 200 si won lowo. E ma bo. E ma bo. Ah. E ma bo. Ah, okay, Olorun, Olorun. Oya, e fi 200 si won lowo. 200. Gbogbo eyan lori kale. Awon eyan ma joko ba ni. Ah, subhanallah. Angle ma wo won ife ti won ni si yin ni o. Baba, nígbà tí a ń tó ọpẹ lọ ni àwọn lẹ́kṣọ́ra wa ni wọ́n wọlé. Bàbá àgbà tí Ọlọ́run ti ṣe lóníwàásí gbogbo ìgbà. Bàbá lóníwàásí òní, a sì sọ ọ̀rọ̀ ni. Àwọn àmà túmọ̀ sí pé wọn ò ní ṣe tọ̀la. A sì tẹ́rù ẹ̀ fáwọn bàbá wa. Oníwàásí gbogbo ìgbà ni wọ́n. Ẹ ti ṣe lánàá àwọn èèyàn ti gbọ́ wọ́n sì mú lò. Eré ìtẹ́fẹ́ ṣe lónìí yìí. Ọlọ́run bá wa jó ládùn bá wa jó lóyin. Ami. Bá wa jó fèsò oore sínú ayé ẹni kọ̀ọ̀kan wa. Ami. Wọlá Muhammad Rasulullah. Ọlọ́ àlẹ́ yóò sọ fún wa. Akí ìwọlé yín. Ìpadà sílé yín ọlọ́run máa fi sọ wá lórúkọ. Ami. Àlùbáríkà lẹ́wọ̀ Muhammad. Ọlọ́ àlẹ́ yóò sọ fún wa. À ń lọ sí ọ̀dọ̀ wọn. Ẹjẹ́ kí á farabalẹ̀ dáadáa. Bàbá wa àgbà. Àlẹ́bí Adìkúrú Ismahu Ìkúlí ní Ìtìrọ́ọ̀mì. Hùwà fún ilá ti ṣe yí Alimukọ́dàm. Ṣẹ̀rífù bí. Àbúlẹ̀tì àìná. Chief Missioner Alif Family. Chief Missioner Alif Family. Alif. Alif, okay. Kí Ọlọ́run jẹ́ àárín wọn pé à ń lọ sọ́dọ̀ wọn. Bismillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillah ar-Rahman ar-Rahim. Allah. لا إله إلا هو العزيز الحكيم لا
laila aila la laila aila la laila aila la ola ila aila la laila aila la ola ila aila la laila aila la ola ila aila la ibadala ijala la aenona biya onila wakono ao dada onila asala aso bifadi lila kipuri ya ni wajibirili wataurati kwa ejili wababi ajitense le aenona rijala la fayaroba uyarobi fayaga usa uyazibi asilia senji jere barbe walekele bealela biakila rijala la ya enona biya onela laila aila la ona ila aila la laila aila la ona ila aila la ala faya toa waya yasi waya yasi waya asimi ada abudu ada misiki ada linda ili dikila biya kila rijala la ya kula biya onela Laila aila la ola ila aila la Laila aila la ola ila aila la Ala la ila aila la ola ila aila la Laila aila la ola ila aila la Ala shifa ola la ila aila la Allah ana mulikuna la ilaha illallah ana qudusuna la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah Omo ege ki akbar wa don de adakani Allahu akbar Allahu akbar Omo ni ti o ba gba pe Olorun ni ndo la ro hun Mimi lo ke hun mimi lo sale hun Mima mi so tun mima mi so si O se yin Olorun so pe Allahu akbar Allahu akbar O ba ti o ni ka dajo ojo ni si ko ba wa laye to soju emi wa aroju atun raye nibe o ba da ka pari wa olodun ka ni allahu akbar allah jalla la yaf'alu ma salatu jamwat la to kidele ko ba da ka pari wa olodun ka ni allahu akbar ya kidari qadari allah muqtaru ya qadaru min qadari allah muqtaru ati awo bere lato kekele atawa ma kekeke atawa bala bwa ka pari wa lo ka ni allahu akbar allah akbar allah akbar adupe fun olohun oba to ni kada ojo kojo pe oba to ni kada osu ti osu ko oba na ni adupe fun oluwa olohun atobi ju eni iyanu ma fele ise ase mo ninu jamwat ma je ka fele ise ase mo ka sopo mo ludu laye ati ni ayerere ni abe ile kewu nirule ha ni jamwat lo ti jade wa a de dupe fun olohun pe gbigba adura olohun jogun e fun wa nbe ekun ke bi eku eye nke bi eye olohun ko gba ope wa ojo eni ojo ayo ojo idun lo je fun gbogbo wa a fe ni kokan sawati adupe fun abo re lori afa wa na to je oludasile asalatu afa taufik ojo kọlọn ko ba wa bukun kọlọn ko do omo esi mimo kọlọn tun baba wa jogun e fun ko ma fe ni kokan sawati ninu awa lasalatu ka ma daro ara wa
gbigbadura kọlọrun tubọ je ko ma je tiwa moludu ta nse lenu o je ojo bi anobi ma je ka fele ise ase mo ka sopo moludu laye ati ni aye rere gbogbo awon alasala tu nurule ati patapata kọlọrun ko ma bukun wa ka ma mowo nu owo ka ri ba ti se ka rona gbegba bakan na ni awon omo le kewu wa lapapo adupe pe olohun njogun imo fun won won bere kewu yen ni ayo ati alafia won pari e ni ayo ati alafia e to ba ti kewu ton won de ojo woli mo a se woli mo ninu ola nla alafia oluwa o se o ma ja fe le ise ase mo o gbogbo alasala tu patapata olohun ko tubo ma bukun fun wa mission awa na ton je oludari wa olohun ko tu baba wa jogun emi gigun fun won kan ri ba ti se kan rona gbegba a ni gbagbe amiru wa na awon na nse gudugudu meje yaya mefa fun asala tu olohun ko tu baba ba wa ti won leyin ise nse won olohun ko ba wa fa alubarika si ka ma ri na ka ma ri lo ola la ola wala kuata ila bilai lilasi ola bismillah ina teno bismillah rahman rahim ateno kalu kausara fasoli robi kawani ari na shani abiko to akibaru akibaru oba to ba wa se akibaru akibaru ala o akibaru akibaru ke dira ala o akibaru wala sala ema no wa ila ifolo ena wa ila ifolo Allahu akbar, akbar kabira. Allahu akbar, akbar
Ọlọ́run jẹ́ kí ara àwọn bàbá wa pẹ́. Ọlá ìyá Nọ́bọ̀wá Muhammad sallallahu alaihi wasallam. Tí èyàn bá ti ń wojú yín, ọkàn sì máa balẹ̀. Bí èyàn bá ti ẹ̀ ń wojú yín, ìfọ̀kànbalẹ̀ ó máa bá yẹn. Àwọn afá mi bẹ̀ èyàn lè wojú wọn, bí èyàn ti wojú àwọn bàbá tí wọ́n jókòó yìí. Ẹ̀rù ó sì máa bàyàn pẹ̀lú pé èyàn pa máìkì dá níwájú wọn. Torí kẹ̀kíkẹ̀ tí wọ́n ti dà sára, kẹ̀kíkẹ̀ tí wọ́n ti gbé mi. Bàbá wa gbà. Bàbá wa Mukaddam sínú rẹ̀, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́sà o. Ọlọ́run jẹ́ kí a rí pẹ́sà. Mo tara tí mo kí bàbá wa. Bàbá wa Khalifatu Han, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́sà o. Bàbá wa Mukaddam Kosi, Al-Khalifa Muhammad Kosi Olowotini, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́sà o. Mo wá tara tí mo kí bàbá oní sábàbí rẹ̀. Bàbá wa Al-Mukaddam Al-Bushra, Ọlọ́run jẹ́ òbúrú fún ilá ilá yẹn. Ìyá o bá lè sábà bí iná. Ìpọ̀ sà. Èmi ò bá máa ń mọ àwọn bàbá wa Àlífà. Bá máa pa bàbá wa ní ìsìnjàmbá tí máa ṣe bàbá Àlùsọ́rọ́. Ọlọ́run ìjọ bàjẹ́ fún yín sá o. Ọlọ́run ìjọ burú fún yín. Ẹ mú mi màmí yín rí. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Bàbá wa Àlífà ọlọ́jẹ́ kí a rí pẹ́ sá. Mo fi bàbá wa gbà. Mo fi kí yín ọlọ́jẹ́ ká rí pẹ́ sá. Bàbá wa Àṣẹ́yìn Abdulrazak ọlọ́jẹ́ kí a rí pẹ́ o. Ọlọ́run ìjọ bàjẹ́ fún yín. Gbogbo ẹni tí ó bá rí bẹ́ẹ̀ náà kò ní bàjẹ́ fóun náà láyéláyé. Adama ńlá wa àyà táwù. Mo wá kí àtúndí fún kíró. Bàbá wa gbà. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allah. Àṣẹ tí ń gani wá sílé ni. Wàláyé. Wàláyé. Òwe ló wà lọ́dọ̀ àfa ìyẹn tó wà bí. Bàbá. Mo wá rí pé àfa wo òjò gani wá sí. Allah. Ẹni tí ń gbàlejò tún wá lè lọ jókòó sẹ́yìn. Ọlọ́wọ́ Akíwárù. Kódà mo ti fẹ́ bá gbádà sọ nígbà tí mo rí fún bàbá Khalifa wa gbádà pé àwọn bàbá wa Mukaddam ni wọ́n kì mí láyà pé kí wọ́ kí wọ́. Ọlọ́run jẹ́ kí a rí bàbá wa pẹ́. Bàbá wa Mukaddam òjò wọn tún wá wo agbádà wọn tún wá lè lọ jókòó sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Bàbá wa Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ọlọ́run ní fele yìí ṣàṣemọ fún yín. Mo kí bàbá wa Rohit Ọlọ́run jẹ́ kí a rí pẹ́. Mo kí bàbá afáwa tí wọ́n ń bẹ lẹ́yìn Ọlọ́run jẹ́ kí a rí pẹ́ sá. Ọlọ́run bá fi ìtọ̀ṣẹ̀ mí yàn. Ọlọ́run tẹ́bi lọ́dọ̀ Ọlọ́run. Ibe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ase ninu wa nenu wa Muhammad sallallahu alaihi wa sallam. Ona ni ita fa wa tawfiqullahi ojo ti won se yi. Kilode. Allah. Oke unje ti lo labe be a subhanallah. Subhanaka ya Allah. Allah. Subhanaka ya Hanna. Subhanaka ya Sultan. Ìwà nẹ́nu wa Muhammad sallallahu alaihi wa sallam. Ona ni bẹ lára fa wa Mukaddam Ofikula Ojo. Wallahi. Mo tún kẹ́kọ̀ọ́ kan lára wọn lénìí. Ọlọ́run. Mo tún kẹ́kọ̀ọ́ kan lára wọn lénìí. Mo kẹ́kọ̀ọ́ lára wọn. Àwọn gan ni wà sí o. Àṣẹ lákọ́díkà ẹ̀ nìlákùn. Ọmọ kíbẹ̀ kọ́ la fẹ́ lọ tẹ́lẹ̀. Lákọ́díkà ẹ̀ nìlákùn. Fi rasuli lahi khuswatun hasanatun liman kana yarju Allah wal yawm al akhirah wa dhakara Allah kathira. Laqad kana lakum bi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allah wal yawm al واليوم الآخرة وذكر الله كثيرا. عشاء إبن فنن ومحمد صلى الله عليه وسلم كني حسوة حسنة أي قصد دادا أي وي دادا حسوة حسنة àpẹjúwe dáadáa. Òsíwájú Hasanu tún. Àsìkò déédéé rí bẹ́ẹ̀. Bàbá tó rìn wá ìlú náà lójú orí bẹ́ẹ̀. Ọlọ́run. Wòlíì wòlíì tó ju wòlíì lọ.
لا إله إلا الله. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وقال لك ان تكون لك ان تكون لك ان تكون لك ان صلى الله عليه وسلم ابي ما شمول دي النبي محمد صلى الله عليه وسلم في شداد عليه في سبيتا يسبني كانوا دا لي بويا اي ما شي باي اولم لو بي كان دي بي كما سبا النبي محمد ان الله اي واني صلاه فوق النبي بوين كاي يا ما دا في طور يا نوت دا بي تايلو مولا يا صلي وسلم بما شيء صلاه فوق النبي محمد صلى الله عليه وسلم يوم ابي ما لي سن وجو يوم ما بي ملس نوارا يوم ما بي ملس نوكلا كارا في النبي محمد صلى الله عليه وسلم الصلاة فوق النبي أما ينكا سوتيه جوسيه جوسي ما ينكا بتوكو لا كارا الصلاة فوق النبي محمد ولا يا صلي وسلم إما الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم يوم ما ينكا تباتيكو yo je koyi lojo ale yo je koyi dojo po bari ke yawo tere ni re tele ti sa te sa sala tu lodo re ti sa ne bo muhammad muhammaduna sallallahu alayhi muhammaduna sallallahu alayhi muhammaduna sallallahu alayhi wasallam sallallahu alayhi muhammaduna صلى الله عليه وسلم وفي سمان حسن البصري ولي كان به افاتا كان به بابا حسن البصري وفي سمان حسن البصري ولي الله ولي بابا يشوا حسن البصري ولي الله توه انو لي بو سي هانتاني رضي الله تعالى عنه يا الله الله كما بابا باي سادده لوجوكو لوجوكا اكو يا وجمو تلفزيون ان امرات جاءت الى حسن البصري ابي تي بابا تي واجوكو سادده دي يا كان بابا باي لو كان لكو بو تي كان لكو باي لو با سلام سي بابا لو ني و بابا فقالت له arabirin wa nso fun baba wa se wa san il basori ni pe ye o si ta si iwa fa gbogbo aye iwa fa bi iwa lure mi iwa saju mi inna li bi tamatati ye iwa so fun si wa san il basori pe ah ohun lomo obirin kan omo obirin to wa ni matati o ti pa poda matati o ti jade laye matati ohun sa fe ku re اريد ان ارى في المنام ومو بيري تي وا بوتي وا بابودا يي وا اوجو اومو كيكيري بوبو لو اما يا يوا دي وا سان دي باساي فومي ني كان تي مو لي في روما يوجو اورو بوجا بي تي باي ايلي ما بيرو فادي سي باي لو الله الله فالي مو ني شي ا من الخواس يا تهرا يا يوا بيري لو سي وا سان دي باساي بيداكو يا داما يفومي yẹn dẹ ọkọ ọlọrun nínú àwọn orúkọ ọlọrun tó pamẹ tó hàn tó ṣe pé tí má sá tí má ké tí má wú ń padà rí ọmọ yìí lójú orun pé bó ti rí ní kàsàkàsà
تعلمها الصلاة على النبي محمد صلى الله عليه وسلم. يا إخواني شو أصلاً اللي بصري وما فهمني تكملك إيش؟ الصلاة فعلناها محمد ولم يفعل هذا. إما يا إخواني توكو بس الصلاة توي ببابا يجيب وكا وكا. Sorry to kill you, worry to catch you, worry to get up, worry to carry. In fact, I was in Tanko. Why you do wash off? I saw you do one when I saw you that I shall let you. I saw you that didn't judge the lag by your possible. You know, I judge the lag, I saw my. You know, I judge the lag by you know, I judge the lag. What do you look here? Nippy, what do you look here? No one will be in me. Gilly, Shelly, Ajaka, Tisana Sara, Sara. Be now, I like that. You want my faith in you. You want my faith. But you want my faith. You know, if you say I'm on the left, you see my job. You want me to put it left. First time, but I see me now. Me, left, and now me, I see it in me. And what? What can I do to you? What can I do to you? Atari Puni, you don't have him, but you want to get
tori bale tin se wara wara lori mi to mo mi o ala le asan le basan rai ma ulla uta ala baba se ko asan le masori ki olorun ko ma baba ba ni mi o je mo mi o ye ri la wa ri fuki baba yi ni mo eri wo mo biri ti e je mo baba la ti omo biri wa so bu se ko asan le basari me النبي تلك المريات التي علمتها الصلاة على النبي. إوا فاي أو دامي أو لما تي أو لما ياتي يا إوا بيندو كنيان. إذا كفون لا صلاة كفون في مرو فسيش أو هو لا دو لا دو لا أو نيي. آه. فقال الحسن البصري رحمه الله تعالى. بابا شيخ الحسن البصري كلامك ما بابا بابا نها. بقول تقول شابك هو يي باي. You are in life, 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 ọmọ yíwá fún bàbá yìí ní ìró bó ti ṣàgbákò oríire ni bó ti ṣàgbákò mọ́lẹ̀ bó ti ṣàgbákò ọlá bó ti ṣàgbákò anú ó dákùnrin kan ní ìlọ lọ́jọ́ kan. ìsọ̀lì ìyára nẹ́bí jì muhammadu sọ̀lá náwó àlẹ́ ìwà sálẹ̀ bẹ̀. ọlọ́kùnrin bá lọ tiẹ̀ ló bá ń ṣàṣàlátù lọ ní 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 ṣàṣàlátù lọ. وجعل ثوابي لنا كانوا في مكبارنا. هو علي والله هو بقى كل شيء هو علي والله هو بقى صلاة تقوم وشيء ما هو تيجي لبعض جزاء يعوين يجي ما هو تيجي لطوم يجي لا يجي هو في ما هو في سسا هو بقى تيجي بدو سعي هني تيجي بام بدو يا ما هو يجي بعد كي يا ما جيم لا تني لوم. السلام عليكم ورحمة الله وبركاته. أروكم ميسس راجي. مجيء أو كنينو على صلاة دعوات. Then awa lati nipa Maulud Nabi ojo bi anabi wa Muhammad sallallahu alaihi wasallam o se pataki o de se nkan to je pataki ni eko ti Olorun ka wa se ni aye adupe fun Olorun lori afa wa ojo won ko won to wa ni lana esin papa jula wo obi be na won ko awon omo ile ke won ki sa gbogbo tomo mi ma se wole mo ọmọ mi ń ṣe wòlímọ̀ nílé ẹgbẹ́ wọn nígbà nínú wòlímọ̀ tó ń ṣe wọ́n tó tọ́ wọn lọ síwájú sí i nípa ẹ̀kọ́ wọlímọ̀ yẹn ó tún lọ síwájú wọ́n dẹ̀ ràn wọ́n ní ẹ̀kọ́ láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn ọmọ mi ń bẹ lára àwọn ọmọ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń rán lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ lọ lékè lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì ń lọ lékè sí i àfa wọn wọ́n dẹ̀ ń fi ọ̀nà tọ́ wa wọ́n tọ́ wa lọ́nà ẹ̀sìn wọ́n tọ́ àwọn ọmọ wa lọ́nà ẹ̀sìn wọ́n fún wọn ní ìmọ̀ràn tó tọ́ àti tó yẹ nípa àwọn ọmọ tí wọn fi ní sìnà wọn dẹ máa gbé wọn dé ibi tó tàn àfa àwọn èèyàn gidi ni wọn àfa àwọn atọ wa bá ṣe ń tọ àwọn ọmọ náà wọn ń tọ àwọn òbí náà kọ alẹ sí bá ṣe lè gbé ṣe láàkọkọ fáwọn ọmọ ìtọjú àwọn ọmọ ìtọjú ọbẹ ìpa jùlọ wọn lè kí wọn yàtọ nínú gbogbo nǹkan torí wọn kọ àwọn ọmọ ní ẹkọ tó péye ní ẹkọ ìmọ ni o ìmọ kí o ìmọ ẹsìn tí wọn máa gbé wọn tọjá bíi jàǹkà ọlọrun ọba láàánú jùlọ tọlọrun ṣe fi wọn mọ lọ tí wọn fi àwọn ọmọ àwọn òbí náà wọn nà kọlọrun mọ sí wa lọnà kó mọ sí àwọn náà lọnà pàápàá jùlọ lílé kí wọn nírú react kọlọrun túbọ̀ tó wá lékún sí i àwa lọ lásàlá tù wọn jamuwat kọlọrun jẹ ká tún máa lékún nínú ọgbọ́n nínú mọ̀tán fún ká tún máa lékún jù bẹ́ẹ̀ lọ kọlọrun má wá sílẹ̀ lópin fún wa nínú ẹ̀sìn nínú àkábàbí tó lérè àfa àwa náà kọlọrun túbọ̀ máa lékún ẹnu wọn gbogbo nǹkan tó ọ̀nà tí wọn gbà tí wọn fi ń kàn wọn ìmọ̀ tọ́lọ́run jogun fún kọ́mọ́ pa kó túbọ̀ lékún àlékún ìmọ̀ wọn aya wọn ni ọmọ wọn ni gbogbo ibi tí wọn ń tọ́ àti wọn táwọn ọmọ kọ́lọ̀ túbọ̀ tán wọn gbé fún àwọn ọmọ wọn náà kọ́mọ́ sí ọmọdé kọ́lọ́mọ́ ní ìbá àlàáfíà fún wọn àfa àtò káwọn náà ké gbogbo àfa àpáta látòkèdè lẹ̀ tó jẹ́ àfa wọn tó táwọn náà sọ náà kọ́lọ̀ túbọ̀ máa lékún mú wọn kó túbọ̀ máa dé sí wọn bá ibi tó léèrè wọn là láwọlá wọn láwọ ata ilá abilalàmísì láìláfíìsì kámusuni àti wa kámusuna ìsáná. àwọn táwọn sì bẹ nínú sàárè ní táwọn bẹ níbi tẹ́lì àwọn jẹ 555 mọ̀hásíbìn. mọ̀hásíbìn. tí wọ́n ti yájà wọn tí wọ́n ń ná àwọn ní ṣẹkẹ́ṣẹkẹ́ wọ́n sọ àwọn lókùn pẹ̀lú ṣéènì wọ́n sọ àwọn lókùn
pẹ̀lú ṣéyìn wọ́n sàwọn lókun pẹ̀lú àwọn ọdẹ tí wọ́n fi ń nu àwọn lọ́tún wọ́n dàwọn lọ́sìn. fanada irifa ohun aliumile azaba. ó ní bóun ti bá fà ní ti sàsàrà fún mi tán lẹ́ẹ̀kan náà tó ní ládá tó wọ́n máa rí àti ládá kó máa jẹ́ ẹ̀sán fáwọn tí ń bẹ́nu sàárè ni. fanada lẹ́ẹ̀kẹ́lẹ́ tó ń gbọ́ fún yóò wà lẹ́nu wa mahamadu yìí. sọlọ ńlá wa rí ìwọ̀sánná kírífà ọ̀hún wa ní òmìnira àdá. ó yà bẹ ìmọ̀ láìka tẹ́ tí a jẹ́ ìyẹn ó yẹ má fi ẹ̀jẹ̀ wọn mọ́ ẹ táyà kúrò lórí wọn ẹ wá dé wọn ládé mímọ ẹ dé wọn ládé àsàlàfù ẹ dé wọn ládé ọlá ẹ dé wọn ládé ìmọ̀ anáwó sójú ase owó atánsá sàlátù ewu ọlá sàlátù iná sàsàlátù fún adébọwá mahamadi. àti àsàlátù yóò máa yé nǹkan yóò máa yé nǹkan tó ti kú yóò sì máa mú nǹkan tó ti kú ni kó má kú mọ yóò sì máa yé nǹkan tó ti yé ni kó má kú mọ yóò sì máa mú nǹkan tó bá kéré ni kó sì máa mú dàgbà látara kíni látara àsàlátù adébọwá mahamadu. sọlọ́lá wa ni ìwà sálẹ̀. àti arábì sálí ìwà sálí aláṣẹ ìdíjà mahama wà bá rí kí ala mahama wà láàlẹ mahama. yàrá bí sọ́ọ̀lì wà sẹ́lẹ̀ mú àlá ṣèyídìnnà mahama wà bá rí kí ala mahama wà láàlẹ mahama. yàrá bí sọ́ọ̀lì wà sẹ́lẹ̀ mú àlá ṣèyídìnnà mahama wà bá rí kí ala mahama wà láàlẹ mahama. Fọwọ́lá eléyìí ti yàwí ni kí ó bá fi ṣe ike àti ike fún Anábọ̀wá Mahamadi. Sọlọ́lá wa rí wá sálẹ̀mà. Àwọn bàbá wa tí wọ́n ṣe mọ́ olè ìdílé mi. Ọba Mukaddam Taufikullah Ojo Mátìlẹ́ ìṣàṣemọ fún wa o. Ami. Ọlọ́run jẹ́ kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ami. Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Sọlọ́lá wa rí wá sálẹ̀mà. Ọlọ́run wọlá agbára tí Ọlọ́run fi jọ́ lọ́ gbogbo àwọn aláṣàlátù má jàfẹ́lẹ́ ìdágbére fáyé gbogbo aláṣàlátù má dìde sórí ẹsẹ̀ wa kó bá mi tẹ́wọ̀ rẹ kó bá mọ̀ pé nìkan gbà wá ju ọlọ́run dìde sórí ẹsẹ̀ ọlọ́run wọlá ojú ẹni tí sọjọ́ tírì tí sọjọ́ kẹta afọlágbára tọ́lọ́ fi jọ́lọ́run àfi bí ọlọ́run má ṣe fi àbùkátà wa má dojú ti wọ ọlọ́run ẹni tó ná 10,000 bẹ́ńbílẹ́nì ẹni tó ná mọ́tà àti bẹ́ńbílẹ́nì afọláàdínẹ́bí àfi bí ọlọ́run má jẹ́ àtòṣì ọlọ́run má jẹ́ àmòṣì ọlọ́run má jẹ́ kó ṣí o mọ̀ wá ọlá gbogbo àfọwà tí wọ́n bẹ́ẹ̀ kalẹ̀ má dàmú láàmú ọlọ́run wọ́n wọ àlá yìí má fi tí náà yín o ọlọ́pàá àṣàánú ọlọ́pàá dàmú tó fi kẹ́mà fọ́ńtà ẹ̀dàkùn àtó gbé yín dìde ẹni àdúrà ní aṣíwájú wa lẹ́jẹ́ ọlọ́run ní sọ yín dèrò yín láéláé fasaka seiku murisi idina afa yi ala mo wa ni fasaka seiku murisi idina o ye tẹ dami lohun bẹ yẹn bá ń wo fasaka seiku murisi idina afa tẹle mi baba wa mukaddam taufik ni ma padà sí aburú gbogbo aláṣàlátù lákòókè délẹ̀ gbogbo aláṣàlátù lákòókè délẹ̀ ẹ wá ara ìdí bàbá kẹ́ yí bàbá kó báyìí ẹ má bọ̀ bàbá. Ẹ bọ́ síbẹ̀ o, ẹ bọ́ síbẹ̀ bàbá, ẹ dákun torí tọ́ lọ́hùn, ẹni àdúrà yìí, àgbọ́dọ̀ ṣàdúrà fún yín. Gbogbo aláṣàlá fi ẹ bá ráńdì bàbá, ẹ bá ń yí wọn po, ẹ bá ń yí wọn po, ẹ bá bàbá ẹ bá mú owó jáde ẹ̀rọ, ẹ bá yí wọn po. Ọba tó fún yín lọ́dún ìṣe bàbá, ẹ ti lo hóòlù, hóòlù eré ìtú yàtọ̀ bàbá. Ọlọ́run tó bá yín ṣe tọdún yìí, ọdún tí ń bọ̀ ọjà ṣẹlẹ̀ yìí o. Mọ́ta 2024 wọ́n láwọn àlefa wa ń kalẹ̀ ọlọ́run pàjọ ń pèmí àti yídá o. Gbogbo aláṣàlá fẹsẹ̀ pé láyé láyé lọ́lọ́. Mẹ́ta la fẹ́ rí gbogbo ẹ̀yin náà látọ̀rí àmẹ́ra káyọ̀ gbogbo àwọn olóyè látọ̀kẹ́ délẹ̀ ẹ̀ ní mà padà sí aburú o ẹ̀ ní wọ́n owó tì ẹ̀yin náà ní yọ̀ wọn fún wa. Ẹyin ìyọ̀ wa fún ẹ̀rí tòkù mọ́ wa lọ́wọ́. Ẹ̀rí tòkù mọ́ wa lọ́wọ́. Ẹ ti wá gùn orí báyìí àyídùn orí báláwo ní fífa yín o. Ó yẹ kó pé láyé láyé lọ́lọ́. Ó di méjì ó kẹyọ tán. Ọlọ́run wọlé agbára tọ́lọ́run fi jọ lọ́hùn. Wọ́lá bàbá Mukaddam wọ́lá bàbá Khalifa tí wọ́n wọlé. Ọlọ́run o afọwọ́ òjò má jẹ kú kú. Ṣé pé láyé láyé lọ́lọ́. Allahu ilayya
أو آل أداء فيفد في جلال لا إله إلا الله الله إلياء أو آل أداء فيفد في جلال لا إله إلا الله الله إلياء أو آل أداء فيفد في جلال لا إله إلا الله أسمع الله ما جاء مشي أبغى وجو مشي نعم ما يين الله ما جاء مايا كي أنا ما يين الله ما جاء متى كتنا ما مايو Oh, my dear, Salati ala Muhammad, Salati ala Muhammad, ala
Ọlọ́run ma jà kúrò lára ẹ̀ mọ̀ ọ́n. Mọ́sàwọ́lá lá, ọ́n dá.
ولا قوة إلا بالله وكي عوانا يبالي كنا حتى عباسي عوانا يبع متوان لدورو عوان خليفة عني لبكي عوان خليفة عوانا لدورو فريش خليفة عبا نقول الباوي عاتي عايتي بوي عاي بوي عبير بمانو عبا مبقى دامو عشرين بي تعمل بابا عشاء ما هو لا دوبا أو مقدام وزنوري الله مصابني مصابني سالك مدارا آمين كيبوكو أوين كوكوانين كابو آمين بوكي إيكوتي تيمو الله نيجي يسا آمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أنا هو محمد تيبوكو صلى الله عليه وسلم ميما صبر كانجي دام كانجي دام Anabi Muhammad sallallahu alaihi wasallam o ni kan ji dam fun go imele teyan lo mu me mele lara re baba ashe ana amara tijani radiyallahu anhu transformer ko se yin pe eri pe transformer lo next si kan ji dam ah be yan ba fe mo ko fe mo bo se ri ko lo fu yo wole ori ene re ni yo ba lari ti ya o lo ma sa sa re ko kan wa ko gbe ni ko pe yin baba wa ni e ma bo wa ema bo wa adu ala be se wa le agbo kankan lowo yi gbogbo awon o ti awon ala salatu o ti ri gbogbo awon youth abi gbogbo awon cabinet gbogbo won yaya mo ni won ma bo wa ni tori o po lowo ni kinsa awon lo lohun si sa o ko lohun ta tori pe a kan so bo ye se ese se fatia ni las ama won ti ni spe me ni won ni o sa o ko lohun fun aba alo yi ma ti wa bere Ọlọ́run mọ́ sá bani sílẹ̀ kun rẹ̀ fún yín. Ẹ̀mọ́ àṣìkí, ọlọ́run mọ́ sá bani sílẹ̀ kun rẹ̀ fún yín. Bí ìwé yóò máa sọ pé ọlọ́run mọ́ sá wọ ìbáríkẹ́ yín, sílẹ̀ kun àṣìkí bí ìwé mọ́ sá bani sílẹ̀ kun rẹ̀ fún yín. Ìlẹ̀kùn tí ń jẹ́ àlékún nínú ẹ̀mọ́ sá bani sí àlékún sí rẹ̀ fún yín. Ìlẹ̀kùn ẹ̀mí gúngùn mọ́ sá bani sí fún yín. Ìlẹ̀kùn alájà mọ́ sá bani sílẹ̀ kun rẹ̀ fún yín. Ìlẹ̀kùn tí ń jẹ́ mìláyà ọlọ́run mọ́ sá bani sílẹ̀ kun rẹ̀ fún yín. Mo wá fi àlùbáríkà yín ni. Mo fún ẹ̀tọ́ fún gbogbo àwọn aláṣẹ láti rẹ̀ ẹ́. Ẹ̀yin tó kò sí ànábì, ànábì sì kò rí. Ọlọ́run gbogbo tẹ́ ń fẹ́ láyé ọlọ́run ṣàkàlẹ̀ fún gbogbo lọ. Gbogbo tí kí ọmọ mọ́sà ìjọ yẹn mú. Ẹ̀mí ní mọ́sà ìjọ bù. Àti kì í mọ́sà ìjọ máa fẹ́ sí. Gbogbo tí wọ́n ń gbé ní ti dáadáa tó bá máa ṣe fún yàn. Téèyàn fi máa fi ọlọ́ yàtọ̀ sọ́kọ́ àkọ́kọ́ tó pé inú ilé ọkọ̀ ilé ẹ̀kọ́ ìjìnlẹ̀ ọmọ tó bá yẹ ẹ́ dúró mọ́sà ìjọba yẹ ẹ́ dúró ọlọ́run mọ́sà wà lọ́wọ́ ká lẹ́nu muhammad ọkọ̀ èyí tá a ṣe yìí mọ́sà di ẹ̀mí ẹ̀mí ti rẹ̀ sí dáadáa tó bá fi ẹ̀mí ẹ máa sọ fún akọ́tọ̀ ẹ máa fún wọn tọ́ sínú ìkọ́tọ̀ gbogbo tí ẹ dáadáa ti ṣe fún yín gbogbo tí gbogbo ẹyin yúùtù mọ́sà bá ní bí ya bùkátà yín gbogbo ẹyin tí o ti rọ ọmọ mọ́sà kú ní ọba àlùbáríkà gbogbo ẹyin tí o ti rẹ mọ́sà bá ní kú ní ayé àlùbáríkà ìtí wá ń jẹ ogun àyọkú ọlọ́mọ jù sáàrin yín ìtí ń jẹ àlùbáríkà mọ́sà fi ṣe àpòrí gbogbo yín ọlọ́mọ sá wà àlùbáríkà nẹ́bẹ̀ muhammad ọlọ́mọ ṣe yín ní ẹrù àbùká fáwọn tó bí yín ọlọ́mọ sá wà àlùbáríkà nẹ́bẹ̀ muhammad ìwòye ọdún tí ń bọ̀ gbogbo tí ń dé oore alukóhunkókó ọlọ́run ti ṣe dáadáa báyìí gbogbo ẹni tí ń bẹ náà mọ́sà jẹ́ ọjà ọ̀yà mọ́sà jẹ́ sọ́nù ẹ̀ gbogbo ẹni tí ń wá sẹ́ mọ́sà bá ní sẹ́nu. tọ wọn ní ká tọ fún àṣàbí àṣàbí tilẹ̀ pé àṣàbí áfíríkà àwọn dà àṣàbí áfíríkà àwọn nù. Orúkọ mi ni Alimukadam
Muhammad Tawfiq Ojo, Chief Missioner Jamwat, Jamiyatu Wabillahi Tawfiq, ni yana paja la bloki. So kini gota an se ni bile ni sa? An se ojo bi Annabi Muhammad sallallahu alaihi wasallam. Won ni an se leni ti a fi pe gbogbo awon eyan pe ki won ba se ojo bi Annabi Muhammad. Ele ti an se leni. Opolopo awon yan lati fi oro jomi toro oro pelu won. Gbogbo ona de soro to da nipa ti bawo le se ibole awon wo le gba ara won koja to fi di pe eyin na le ma ni ru awon iwa tawon tinu won dun si pe ni fun Olorun nigba mi wa eyan le so pe eyan ri awo ko se won na wa fe ko se to ba wo Olorun ni yo ni ki eyan le se to ba wo Olorun a ni pe eyan se se ko mo mo se o wo Olorun lo je ki wo awo ko se awon eyan kan to wa ni waju latori se wa Isaac Abdulrahim ki Olorun ba mi fun won ni emi gbọta lafia ki Olorun mo dan kan ni won ru latodo won ni ati kon tori pe awon na ni afa wa awon ni se wa ki Olorun ba gun won ni emi gbọta lafia ki won mo ma apada si bu ninu ile awon afa won won oroyin won laburu eyi lo je ka wa na wo yi pe iti awon eni iwaju fi di eni ti Olorun gba fun ti won fi sumo Olorun boya ta wa na ba gbianju e boya Olorun le ni ka le se adedu pe Olorun pe Olorun ro fun wa ni de de ni won ba to Olorun fun wa lagbara lati se mi mo se ko Olorun ni lati ba de du wa bere se Olorun kini awon iriri te ti iriri mi po o tori igba ti won so yi pe ki n sise afa o ba mi leru gan o ba mi leru gan fun isa ba tan ni ki se awon se wa Isaac Abdulrahim awon lo so fun mi pe ki se isa afa tori student ni mi mo wa wo pe ba mo se fe se dadu wa de ni won feran ke yan kawe ṣùgbọ́n gba tinu kadara Ọlọ́run àwọn kankan ṣẹlẹ̀ lọ́jọ́ kan tí ó mú dádì wa náà sọ wípé tó iṣẹ́ tí ó ṣe náà ni kò lọ́jọ́ kò àfà ìrírí mi wá pọ̀ torí bẹ́ẹ̀ ṣe rí mi mo ti wá sọ́kan fọ́dún mẹ́rin rí so mo sún mọ́ṣáláṣí bíi 12 years tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ló máa ń bùn mí ní oúnjẹ àsìkò kan tẹ́ni tó ń bùn mí ní oúnjẹ bá sọ pé òun fẹ́ yarí Ọlọ́run tún gbẹ́ lómi dìde so ìrírí mi pọ̀ gan níbi kéèyàn má rí owó ilé san àti bi kí èèyàn lálàsí lérí nǹkan tí ò yẹ kéèyàn lálàsí lé lórí ṣùgbọ́n pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run aṣáàdúgbẹ́ fọlọ́run ọba torí nínú ẹ̀ náà ni wọ́n ti ní ká kọ́ ọmọ nílé kéwú á kọ́ ọmọ nílé kéwú aṣáàdúgbẹ́ fọlọ́run náà gbogbo ẹ̀ ọ̀pẹ́ náà ni ìrírí pọ̀ gan nídìí iṣẹ́ tá à ń ṣe ṣùgbọ́n adúgbẹ́ fún Ọlọ́run ohun ti àwọn èèyàn rí ohun fi ń ti wà kọlọ mọ jẹ kí àwọn aláàánú wa èdèàìyedè kọlọ mọ dá sí wa láàrin. pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ rí ṣe kábàámọ̀ pé ẹ̀dì àfààní. tó bá béèrè pé ìjẹ́ iṣẹ́ téèyàn ń ṣe iṣẹ́ yẹn kábàámọ̀ ẹni tó lè lóun kábàámọ̀ aburú lérí iṣẹ́ tí ń ṣe lẹ́ni tọ́lọ́run ò padà rọ nǹkan yẹn fún lẹ́ni tọ́lọ́run ò padà ṣe dáadáa fún lórí nǹkan yẹn ṣùgbọ́n tó bá ti lè mú kí èèyàn rí dáadáa ṣe lérí nǹkan náà a jẹ́ pé kò sábà máa burú tí èèyàn ní ṣe nítorí pé alhamdulilayi mi nǹkan àbá máa burú nǹkan àbá máa burú bí mo ṣe bójú mi ṣe rí tó ìyìn tí nínà tó bá o mo ṣe ń bẹ lọ́nà ni ṣùgbọ́n gbogbo àwọn tó ń sàánú mi kọ́ ló ń bá ń sàánú wọn gbogbo àwọn tó ń dúró tì mí kọ́ ló ń bá ń dúró tì wọ́n gbogbo àwọn alásàlátù àwọn yúùtù wa kọ́ ló ń bá ń dúró tì wọ́n gbogbo àwọn afẹnifẹre kọ́ ló ń bá ń dúró tì wọ́n gbogbo aláàánú tiwọn náà kọ́ ló mọ̀ jẹ́ wọn sá fún wọn bí wọ́n ṣe ń ṣe fún wa kọ́ ló mọ̀ jẹ́ wọn lékún lóore ní ti dáadáa ìrírí mi pọ̀ ṣùgbọ́n alhamdulilayi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulilayi. Lóòótọ́ a mọ̀ pé iṣẹ́ yìí kò sí iṣẹ́ Ọlọ́run tó rọrùn. Àwọn kan dẹ̀ ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa yín pé látọ̀tọ̀ táwọn ti dé ilé ayé àwọn ọ̀rá fa bìtì yín rí. A rí i pé àwọn tọ́lọ́run bá fún ní kinní ẹ̀ ṣe wọn kì í lówó púpọ̀. Àwọn kan wá wà ó tó yẹ pé ibi tọ́lọ́run rọ̀ wọ́n lọ́rùn jù.
àwọn náà máa ń fẹ́ràn àti máa dá síkò sí iṣẹ́ ọlọ́run ikọ̀ lẹ fi pé bóyá ṣé mọ́ṣáláṣí ni àbí ìjọ yín tẹ nílò ikọ̀ gbogbo ayé láti máa ṣókun láti máa wokun ní àwọn ikọ̀ lè nílò adé ń rọ àwọn èèyàn pé ẹni tá à ń tábíyù ẹni tó níbẹ̀rù ọlọ́run tí gbogbo ayé dẹ̀ ń sọ ọkọ̀ tó dá nípa tiẹ̀ kò dẹ́ ṣe tó lójú kòkòrò owó àwọn ikọ̀ lè fẹ́ káwọn èèyàn kàn tẹ̀ fi ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ lára yẹn. A dúpẹ́ fún ọlọ́run. A mọ̀ pé kì í béèrè wà wá náà ọkọ̀ mọ nǹkan tí mo fẹ́ kí ẹni ọlọ́run bá rán kó ṣe dáadáa náà ni kì bá jẹ́ ilẹ̀ kì bá jẹ́ owó ẹni téèyàn bá ní lágbára tó bá ṣe fọ́lọ́run kò sí lásán yóò gba èrè ẹ̀ láyé yóò dẹ̀gbà lọ́jà ní kíámọ̀ ẹni ìrànlọ́wọ́ tí ọlọ́run bá ní kí àwọn èèyàn ṣe nǹkan tá a nídìí pọ̀ tá a bá rílẹ̀ láti kọ́ mọ́ṣáláṣí láti kọ́ lé kí ó lé lórí a nílé ké ṣùgbọ́n ààyò gbà wá tó mọ́ṣáláṣí tá à ń lò níwọ̀nba àyè tá a ní kò tún gbà wá tó but èyí tẹ́ èèyàn bá ní kì bá jówó kì bá jẹ́lẹ̀ èyí tẹ́ èèyàn bá ní lágbára láti fi dá sí tọ́lọ́run tá a nábì kí ọlọ́run kó bá a ṣe dáadáa fún ẹnì kankan wọn. Àwọn kan wà tí wọ́n pe lóòótọ́ ọlọ́run ṣe fún wọn ọlọ́run lè ṣàánú ṣùgbọ́n wọn ò nígbàgbọ́ pé wọ́n máa náwó sí nǹkan ọlọ́run a dẹ̀ mọ̀ pé ọ̀tọ̀ ni ààyè àdúrà ọ̀tọ̀ ni ààyè ìfúnni bẹ́ẹ̀ni advice wo lẹ́fẹ́ fún àwọn èèyàn bẹ́ẹ̀ in tó dáa jù òun náà ni ẹni tí ó ṣe bá dòwò pọ̀ jù òun náà lọ́lọ́run ẹni tí èèyàn lè ṣe fún tó lè ṣe 1000 fún tí ó padà wá gba 1,000,000 lọ́wọ́ rẹ̀ òun náà lọ́lọ́run ọlọ́run náà ni èèyàn lè ṣe fún kó lè bá àgbà torí pé ẹlòmíì nínú ayé tá a wà yìí kàn kó wà àwọn tó ń dìde bọ̀ kàn ṣe dáadáa fún wọn yóò tún wá lọ́wọ́ ẹni tó ti tóbi láti ṣe dáadáa fún so ẹni tó dẹ̀ ti tóbi ni ó lè mọ́ra ayé àti tiẹ̀ rí tiẹ̀ rò ṣùgbọ́n ẹni tó bá ṣe fún wa àwa náà a mọ ohun tá a mọ̀ ṣe ládùúrà fún tì tó kò sí nǹkan tí wọ́n ṣe fún wa tá à ní dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulilayi sá ẹ ṣe mo dúpẹ́ sá o àmì sá mo wá fẹ́ àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa àsàbí áfíríkà kọ́lọ̀ mọ́jìn wọn lọlẹ̀ láéláé àtàwọn àti gbogbo àwọn sítáàfù wọn kọ́lọ̀ mọ́jìn wọn lọlẹ̀ láéláé kọ́lọ̀ bá ń gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wọn kọ́lọ̀ jẹ́ wọn rírí ṣe wọn kọ́ máa lékún àtọ́mọ àti ìyàwó wọn kọ́lọ̀ mọ́ dààmú wọn kọ́ mọ́ dààmú iṣẹ́ wọn tó fi wá dórí ẹ̀gbọ́n wa dáńsà ọlọ́run dákun bá gbàdúrà wọn dákun bá dùn wọ́n nílẹ̀ torí àwọn ló jẹ́ ká máa sàbí áfíríkà tí ò bá jẹ́ tiwọn ànímọ̀ ọlọ́run dákun bá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wọn gbogbo àwọn tó wá síbi mólídì wa náà àwọn àfáà wa àwọn yútu wa àwọn alásàlá tó lọ́tún sàpè ọlọ́run dákun bá gbàdúrà wọn ọ̀làláhùlà wàlàkùwátà ìlà bìlàlà ìlà hasim sọ́dọ̀ wàlànà ìkẹrin.